Nínú àkójọpọ̀ ìròyìn wa lálẹ́ òní, ẹgbẹ́ òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun jẹ́jí àgbékalẹ̀ àti owó oṣù tuntun tí yóò ṣàǹfààní. Àwọn òǹtajà epo pẹtrol ní ó ṣeé ṣe kówó jálá epo pẹtrol wálẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá fi páńpẹ́ ọba gbé àwọn òṣìṣẹ́ rẹ̀ tó ń ṣàgbọ́dẹ́gbà fáwọn ọ̀daràn. Nílẹ̀ òkèèrè, àyípadà tó ń bá ojú ọjọ́ pakú ìṣòro àwọn tó ń ṣàtìpó yíká àgbáyé. Akínyẹ̀yẹ̀ wa ni ẹ̀kalẹ́ àkù iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn la mú wá fún yín. Mojibọlá Káyọ̀dé Ọ̀kẹ́ lorúkọ mi. Alága ìgbìmọ̀ tí iléeṣẹ́ ààrẹ gbé kalẹ̀ lórí àtúntò owó orí Ọ̀gbẹ́ni Táíwò Òyedélé ti sọ di mímọ̀ pé àwọn tó bá ń gbowó oṣù tuntun àtàwọn tó rọwọ́ gbé pẹ́ẹ́lí sítàwọn tó ń gbowó oṣù tuntun kò ní sí lára ìsọ̀rí àwọn èèyàn tí yóò máa san owó orí níbàámu pẹ̀lú bówó ṣe wọlé fún wọn lábẹ́ àtúntò owó orí. Ọ̀gbẹ́ni Ayọ̀dẹ́lẹ́ ṣàlàyé yìí lásìkò tó ń dáhùn àwọn ìbéèrè nípa àgbékalẹ̀ àtúntò owó orí ọ̀hún. Nínú oṣù kẹsàn-án ọdún yìí l'Ààrẹ Bọ́lá Tinúbú fi àbádòfin nípa àtúntò owó orí ṣọwọ́ sílé aṣòfin àpapọ̀ ilẹ̀ yìí fàgbéyẹ̀wò. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀ṣun NLC ti mú dáhùn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ yìí lójú pé òun yóò ṣàgbékalẹ̀ àtẹ tó ṣàǹfààní nípa owó oṣù tuntun kóṣù tá a wà yìí tó parí níbàámu pẹ̀lú ohun tí ẹgbẹ́ òṣìṣẹ́ fẹnu kò lé lórí. Alága ẹgbẹ́ NLC Lọ́ṣun Comrade Christopher Arápásòpó tó sọ̀rọ̀ ìdánilójú ọ̀hún lásìkò ìfọ̀rọ̀wérọ̀ rẹpẹ́lú ikọ̀ iléeṣẹ́ yìí rọ àwọn òṣìṣẹ́ ọba láti mú sùúrù nígbà tó ní ẹgbẹ́ NLC ń ṣiṣẹ́ yípo ọjọ́ láti rí pé ohun gbogbo lọ bó ṣe yẹ nípa ọ̀rọ̀ owó oṣù tuntun ọ̀hún. Ó ṣàlàyé síwájú sí i. A dúpẹ́ pẹ̀lú ìjọba tí a ní lábẹ́ Sẹ́nítọ́ Dr. Adémọlá Jackson Orí Adeleke torí àjọ ń fikùn dúnrà lórí àjọ ń fikùn lukùn lórí ọ̀rọ̀ ní mímọ́ wèjì bí a ṣe máa fi ẹ̀rín sí ẹ̀kẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ń ṣe takuntakun wọ́n dẹ̀ ń respond sí àwọn nǹkan tí a fẹ́ ṣùgbọ́n a ti débi tí à ń lọ. Ibi tí a ń lọ gangan ni ibi tí a fẹ́ kí ẹ̀rín lè bọ́ sí ẹnu àwọn èèyàn wa nípínlẹ̀ Ọ̀ṣun. Adẹ̀gbàgbọ́ pé láìpẹ́ láì jìnà a já mú nǹkan tí ó dá wá sílé fún àwọn èèyàn wa. Adarí ẹgbẹ́ NLC Lọ́ṣun ọ̀hún tún mẹ́nuba pé a fẹ́nu ko gbogbo àwọn tọ́rọ̀ kàn lọ́nà gbèdéke oṣù kejìlá ọdún yìí tẹ́gbẹ́ NLC fáwọn ìpínlẹ̀ tí kò tí ì ṣàmúṣẹ ọ̀rọ̀ owó oṣù tuntun ọ̀hún. Comrade Arápásòpó tọ́ka sí pé gbèdéke náà kò sẹ̀yìn ìyá kò kàn mí táwọn gómìnà ìpínlẹ̀ kan kọ sí ohun táwọn òṣìṣẹ́ ọba ń là kọjá. Ó ṣàlàyé síwájú lẹ́ẹ̀kan sí i. Gọ́fìmẹ̀ntì Nàìjíríà wọn wà sincere pẹ̀lú wa wọn ní nǹkan ṣe. Àwọn tí wọ́n láwọn ò lágbára 70,000 naira ẹ̀ rí pé àwọn náà náà ń sọ 85,000. Wọ́n ti gbé ọkàn àwọn èèyàn sókè ju bó ṣe yẹ lọ. Tí a bá ní ká wo ẹni sí èjì ẹ̀ rí pé a ti rí ìpínlẹ̀ mẹ́jọ sí mẹ́sàn-án tó ti tọwọ́ bọ ìwé agreement lọ́wọ́lọ́wọ́ a lè rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bá a ṣe ń sọ lọ́wọ́ Abuja gan ò tí ṣe tiwọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nítọ́ Adémọlá Adeleke ti ṣetán láti ṣàgbékalẹ̀ abá ètò ìṣúná ìpínlẹ̀ yìí fọdún tó ń bọ̀ níwájú ilé aṣòfin ìpínlẹ̀ yìí lọ́la nígbà tó ń ka lẹ́tà tí gómìnà Adeleke fi ṣọwọ́ níbi ìjókòó ilé abẹnugan ilé ọ̀rẹ́bù Adéwálé Ẹgbẹ́dùn sọ̀rọ̀ ìdánilójú pé ilé ti ṣetán láti gbàlejò gómìnà lọ́la. Olùwàtọ́sìn Ọládòkun lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn nípa èyí ẹ jẹ́ ká gbọ́ àbọ̀ láti ẹnu Kẹ̀mísọ́lá Ògúndípẹ̀. Pàtàkì ohun tí wọ́n pè kẹ́lù nínú ìjókòó ilé ní ètò ìṣúná ọdún 2025 àtàwọn míì nígbà tó ṣàlàyé fún ìjókòó ilé nípa èròngbà gómìnà Adémọlá Adeleke láti gbé àbádòfin tó ní ṣe pẹ̀lú owó ná ti ọdún 2025 wá sílé aṣòfin. Abẹnugan ilé ọ̀nàrẹ́bù Adéwálé Ẹgbẹ́dùn ṣàlàyé pé dìgbì làwọn wà bíi tìṣáájú láti gbàlejò gómìnà Adémọlá Adeleke
lẹ́yìn náà ni ileka àbádòfin tó níṣe pẹ̀lú rira dúkìá àti títà tọdún 2024 nígbà tí wọ́n ka àbádòfin tó níṣe pẹ̀lú oògùn àti ìtọ́jú tó péye fún ìgbà kejì tí wọ́n sì ṣe àwọn àtúnṣe tó yẹ lórí rẹ̀ àbádòfin náà lọ́nà tí ohun gbogbo táwọn èèyàn bá ń kìbọn nù nípínlẹ̀ yìí kò fi ní pa wọ́n lára ṣáájú ni igbákejì olórí ọmọ ilé tó pọ̀ jùlọ nílé asòfin ọ̀nàrẹ́bù adékúnlé ọ̀làdìmejì ti pẹ̀kẹ́ lu kí léòbù ọlá fún olórí ọmọ ogun orílẹ̀ ọ̀gágun taurid lágbájá tó dolóògbé gẹ́gẹ́ bí ọ̀nàrẹ́bù adékúnlé ṣe wí ọmọ bíbí ìlú ìlòbù náà títúnṣe ògo ìpínlẹ̀ ọ̀sùn ló ti farajìn láti sin ilẹ̀ bàbá rẹ̀ tó sì yẹ lẹni tá a bọlá fún ọ̀nàrẹ́bù adékúnlé nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ó gbóríyìn fún gómìnà adémọlá adeleke fún bó ṣe fìfẹ́ hàn sí mọ̀lẹ́bí olóògbé ọ̀gágun lágbájá àti ìlú ìlòbù lápapọ̀ bákan náà ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ yìí bèrè fún àbádòfin tó níṣe pẹ̀lú ètò ìdájọ́ ìpínlẹ̀ yìí tọdún 2025 láti ọ̀dọ̀ onídàájọ́ àgbà ìpínlẹ̀ ọ̀sùn adépèlé òjò ọ̀gá àgbà àwọn kóòtù ìbílẹ̀ ìpínlẹ̀ ọ̀sùn àwọn ọ̀gá àgbà lẹ́ka olùṣirò owó káàkiri ìpínlẹ̀ yìí àwọn adarí ẹ̀sìn àwọn orí adé àwọn ìyálọ́jà àtàwọn babalọ́jà tó fi mú gbogbo àwọn tọ́rọ̀ kàn Kẹ́mi Sọ́lá Ògúndípẹ̀ níṣẹ́ USBC. Ó kéré tán owó tó dín díẹ̀ ní bílíọ̀nù 21.5 billion naira níjọba náà lórí àmójútó bàálù iléeṣẹ́ ààrẹ láàrin oṣù kejì ọdún 2023 sí oṣù kẹsàn-án ọdún 2024 yìí. Àkọsílẹ̀ ètò ìnáwó ìjọba àpapọ̀ fi hàn pé ohun tó dín díẹ̀ ní 14 billion naira níjọba náà nínú ọdún 2024 yìí èyí tí í ṣe 84% nínú ọgọ́rùn-ún ohun tí ìjọba yà sọ́tọ̀ nínú ètò ìṣúná ọdún yìí láti ná lórí ètò ìrìnà òfurufú ààrẹ. Ìwé fi yéni púpọ̀ ètò ìnáwó ọ̀hún ló ní í ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè. Agbẹnusọ ìjọba kan ṣàlàyé pé ìgbàkúgbà tí bàálù iléeṣẹ́ ààrẹ bá wà nílẹ̀ òkèèrè owó dọ́là ilẹ̀ amẹ́ríkà tàbí àwọn owó ilẹ̀ òkèèrè míì ni wọ́n máa ń ná lórí irú nǹkan bẹ́ẹ̀ lọ́nà àti rí pé ètò gbogbo pagere. Iléeṣẹ́ NNPCL ti dáwọ́ gbígbé epo pẹtrol wọlé láti ilẹ̀ òkèèrè dúró tó sì bẹ̀rẹ̀ kíkó epo láti ibùdó ìfọpo Dangote àti àwọn ibùdó ìfọpo lábẹ́lé míì. Alámòjútó iléeṣẹ́ NNPC Mele Kyari ló sọ bẹ́ẹ̀ níbi ìpàdé ẹgbẹ́ àwọn tó ń wo epo èyí tó wáyé nípínlẹ̀ Èkó. Ìgbésẹ̀ náà wáyé ní báyìí táwọn òǹtajà epo kan ní ńlá àwọn yóò máa gbé epo wọlé láti ilẹ̀ òkèèrè lọ́nà àti máa tà á lówó tó rọjú fáráàlú. Ṣáájú làárẹ̀ Bọ́lá Tinubu ti ní ó kéré tán owó tó tó 2.2 trillion naira lórílẹ̀-èdè yìí ná lórí àtìkú epo pẹtrol wọlé lóṣù. Gẹ́gẹ́ bá ààrẹ ṣe wí àgbékalẹ̀ àwọn ọkọ̀ tó lu afẹ́fẹ́ gáàsì yóò dín owó tó orílẹ̀-èdè yìí ná lórí epo pẹtrol kù. Ẹgbẹ́ àwọn òǹtajà epo pẹtrol tó dá dúró ti ṣàgbékalẹ̀ àdéhùn pẹ̀lú iléeṣẹ́ ìfọpo pẹtrol lórí àti máa gbé epo lọ́dọ̀ rẹ̀ tààrà. Ẹgbẹ́ náà ní ṣíṣe bẹ́ẹ̀ yóò jẹ́ pé epo máa wà lóòrèkóòrè lówó tí kò gbópa. Adarí ẹgbẹ́ ọ̀hún Abubakar Garima ló kéde bẹ́ẹ̀ níbi ìpàdé oníròyìn kan lábùjá lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ amúṣẹ́yẹ ẹgbẹ́ ọ̀hún. Ó ṣàlàyé pé iléeṣẹ́ Dangote ti gbà kẹgbẹ́ IPMAN wá máa gbé epo lọ́dọ̀ òun tààrà. Ó fi kún pé àgbékalẹ̀ tuntun yìí yóò jẹ́ kí epo máa wà yíkalẹ̀ lóòrèkóòrè. Àárọ̀ ti pé ṣáájú lolùdásílẹ̀ iléeṣẹ́ Dangote Alhaji Aliko Dangote ti ní ibùdó ìfọpo òun ní bíi 1,500,000 jálẹ̀ epo ṣùgbọ́n tó ní àwọn òǹtajà epo kò ra ọjà lọ́dọ̀ òun. Ẹni tó ṣagbátẹrù àjọ̀dún àpapọ̀ ìjọ The Living Christ Evangelical Ministry nípa nílẹ̀ ìjọ náà tó wà nílùú Iléṣà ẹni ọ̀wọ́ Olúwayẹmi Sáyọ Odùwálé ti rọ àwọn kìrìsìtẹ́nì láti gbé ìgbé ayé ìwà mímọ́ kí wọ́n sì máa rántí pé àwọn yóò jíyàn ohun táwọn bá gbáyé ṣe níwájú Ọlọ́run. Ẹni ọ̀wọ́ Odùwálé pàrọwà yìí níbi àkànṣe ìsìndúpẹ́ tó kádì ìpéjọpọ̀ ọlọ́dọọdún ìjọ ọ̀hún èyí tó wáyé nílùú Iléṣà. Ọlùchi Àmùdálẹ́ bẹ̀rẹ̀ ìròyìn. Ẹ jẹ́ ká gbábọ̀ lẹ́nu Kẹ́mi Sọ́lá Ògúndípẹ̀.
awon ma ijo Living Christ Evangelical Ministry LISEM lati tosi atona jinjin lo peju si iya ijo na to wa nilu Ilesha fun akanse idupe eleyi to se peki pelu ipade apapo ijo na olododun se ni idunu subu layo tawon eyan ijo na si nfe mi imore ran solorun fun dida si emi won life ti ipenija to nkoju orilede yi se nigba to nso lori akori eto na ti won pe ni ijobo run eni to se agbateru ipade apapo na eni owo oluwa yemi sayo oduwale salaye pe akori eto na nran won leti pe oja laye orun nile gbogbo eda to si ye ki o je ohun akoko to moniyan yo ma sise to eni owo oduwale salaye pe ipago na to ti bere lati odun 44 seyin lati ipase baba re olobe bishop Folayimika Oduwale lo si tun dabi edun robi owe nipa jijere okan fun Kristi ti awon eyan si njeri si agbara Olorun o wa ro awon omo ijo na lati ma se so afojusun won nu bo tile je pe orisirisi ipenija lo wa nile aye foni gbagbo oni ki won sokan giri ki won si ma se kare nipa ipenija to nko do orilede yi lowo lowo en to gese ngura ko si orun en ti buka ese mo lowo ti obi Jesu Kristi iru fe ni be awon apa ko ma lo bakan na aye ni to se agbateru ipade apapo na ti se pastor Oluwasayo Oduwale salaye nipa bi ipenija to nko ju orilede Nigeria se ti nipa to ku die kaatu lori awon idile o wa ro awon loko laya lati tunbo duro ninu ife Olorun bakan na lo ro awon obirin lati ma ran idile lowo niru akoko ti nkan sapa kan jamo bayi tori pe oluran lowo oko lobirin je leyin na ni egbe akorin ori ofe lati fasiti Adeleke nilo ede dari orin yin si Olorun lori gbogbo ore to ti se nibi eto na Kemisola Ogundipe fun ise SBC Oga gbọ ọlọpàá lórílẹ̀-èdè yìí ọ̀gbẹ́ni Káyọ̀dé ẹgbẹ́ tó kún sí ní iṣẹ́ tó lòdì sófin làwọn ọlọ́pàá tó ń dáàbò bo àwọn ọmọ ilẹ̀ òkèèrè tó ń hùwà ọ̀daràn lórí ìtàkùn ayélujára ń ṣe. Iléeṣẹ́ ọlọ́pàá kéde rí ipa pé ọba gbé 100 èèyàn tó fura sí pé wọ́n hùwà ọ̀daràn lórí ìtàkùn ayélujára èyí tó lè jẹ́ ìpèníjà fẹ́tọ̀ ààbò ilẹ̀ yìí. Lára àwọn tọ́wọ́ ti ní ọmọ ilẹ̀ òkèèrè 93 nínú ìta àti rí ọkùnrin 97 àti obìnrin 26 tọ́pọ̀ wọn jẹ́ ọmọ ilẹ̀ China àti Malaysia tó fi mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí 17 tí wọ́n ń ṣàgbọ́dẹ gbà fún wọn. Àmọ́ ṣá ìwádìí fi hàn pé àwọn ọlọ́pàá kan ló ń ṣíjú ibò wọn kó tó di pé ọwọ́ padà tẹ̀ wọ́n. Ọ̀gá àgbà ọlọ́pàá náà ní ọwọ́ ti ti àwọn ọlọ́pàá tó ń ṣàìdá bẹ́ẹ̀ tí wọ́n sì ti wà láhàámọ́ báyìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nítọ̀ Adémọlá Adeleke ti gbàlejò ipò àwọn aṣojú iléeṣẹ́ ológun orí ilẹ̀ nípalẹ̀ mẹ́tò ìsìnkú ọ̀gá àgbà iléeṣẹ́ ológun orí ilẹ̀ ọ̀gágun Taoreed Lágbáyá. Nígbà tó ń gbàlejò ipò àpológun náà lábẹ́ ìdarí ọ̀gágun Kamal Ishola lọ́fíìsì rẹ̀, Gómìnà Adeleke ṣàpèjúwe olóògbé Lágbájá gẹ́gẹ́ bí ìràwọ̀ Ọ̀ṣun àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ tó tètè wọ̀. Nígbà tó ní orílẹ̀-èdè yìí kò lè gbàgbé iṣẹ́ ìsìn rẹ̀ láéláé sílẹ̀ bàbá rẹ̀. Gómìnà yóò bo ìpinnu ààrẹ Bọ́lá Tinubu láti ṣayẹyẹ ìkẹyìn tó rẹwà fún olóògbé ọ̀hún. Ó tún gbóṣùbà fún ìpinnu ikọ̀ aṣojú iléeṣẹ́ ológun tó wá sípínlẹ̀ yìí ọ̀hún láti parí àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè 4 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ọ̀gágun Lágbájá bẹ̀rẹ̀ nígbà ayé rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ láàfin olóògbé ti gbòbú ọba Ṣírò Ọláníyàn, Gómìnà Adeleke rọ àwọn adarí ìlú ọ̀hún láti rí i pé àlàáfíà fẹsẹ̀ rinlẹ̀ gẹ́gẹ́ bí ara ọ̀nà láti bu ọlá fún ọ̀gágun Lágbájá tó lòlú òbí. Àtẹ̀jáde kan tàgbẹnusọ gómìnà Àlàmọ̀láwálé Rashid fi síta tọ́ka sí pé Gómìnà Adeleke rọ àwọn èèyàn ìlú Ìlọ́bù láti bu ọlá fún olóògbé ọ̀hún nípa rírí dájú pé àlàáfíà fẹsẹ̀ rinlẹ̀ nígbà tó ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ mọ́. Ṣáájú ladarí ikọ̀ aṣojú iléeṣẹ́ ológun ọ̀hún, ọ̀gágun Yusuf sọ fún gómìnà pé
ilese ologun ranse ibani kadun si gomina ati lati salaye nipa agbekale eto isinku ogagun lagbaja iwa magba amosalase nla public ijetu owoju osogbo ipinle osun alhaji mohammadu kasali tinu awon musulumi lati faye won je fun ala lasiko ti won ba wa loke pe nitori pe kaluku yo jiyin ise re iwaju adeda imam na pa ro wa ni bi fidawo gojo ojo alaja mansuras oladi meji ni lo osogbo eje ka gbo abo iroyin anjola agbola latenu kemi sola ogundipe fidawo gojo ojo alaja mansuras oladi meji ni awon eyan kan rin kan rin lati ona jijin ati tosi ni bi ta ti ri awon onimo nipa isin islam awon omo molebi ara ati ore peju sibe lati se eye ikeyin fun iya na ati lati gbadura fun ninu waasi re imam agba masalasi nla korib ijetu owode alhaji muhammadu kasali sakawe olóògbé náà alhaji mansurat gẹgẹ bi musulumi ododo to sin allah atomoniyan tokan tara o fi kun pe igbesi aye to sese awokose ni ija na gbe to si farahan ninu aye awon omo tolorun fi jinki re eleyi to je ki won tayo ninu ise ti won se imam kasali wa ro awon musulumi lati ma ranti pe alejo ni won laye tolojo si le de nigba kugba lara awon omo to gbeyin olóògbé lati ri arabirin jumoke adesiyan ogbeni korede oladi meji ogbeni olanrewaju oladi meji ati arabirin feyi sayo ti gbogbo won dupe lowo ala fun igbe aye rere ti mama won gbe won fi kun pe awon bu mu ninu omi ogbon mama awon eleyi to je kawon tayo laye be ni iya won tun je aladura to ma fadura jagun fawon omo re won ni moni gbagbe ni ipa ribiribi ti mama awon ko yo je ninu aye awon won tun salaye pe olóògbé náà kọ won ni awon akansese akikanju lati je olotito nini fe omo nikeji kawon o si ma fi tọlọrun se akoko eleyi to so won de niyan pataki lawujo leyin adura fidawo naa ni awe jewe mu tele ti awon iko olorin si dahun eyan lara ya alaja mansuras oladi meji di olóògbé leni odun 75 omo atomomo lo gbeyin olóògbé kemi sola ogundipe funise wesbisi iba ye je ki atasasabo si abala iroyin ere idaraya fun ta lewun Musi Simon àti Samuel Chukwueze wà lára àwọn agbábọ́ọ̀lù tó tètè gúnlẹ̀ síbùdó ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ Super Eagles ní Côte d'Ivoire nígbàradì fún ìdíje kù mẹ́sì ẹyọ ife ẹ̀yẹ ilẹ̀ Africa fọdún 2025 èyí tí yóò wáyé láàrin orílẹ̀-èdè yìí àti Benin Republic. Ìròyìn fi ni pé àwọn agbábọ́ọ̀lù mẹ́fà míì nínú èyí tá a ti rí Amos Abasoke, Refe Onyedika, Frank Onyeka, Bruno Onyemechi, Gabriel Oshua àti Fisayo Délé Bashiru náà ti gúnlẹ̀ sí Abidjan. Akọ̀wé ètò ìròyìn fún ikọ̀ Super Eagles tó fìdí ọ̀rọ̀ múlẹ̀ ṣàlàyé pé àwọn ikọ̀ Super Eagles bíi mẹ́jọ ló ti gúnlẹ̀ nígbà tí ìrètí wà pé àwọn olùkù kò ní pẹ́ débùdú ọ̀kú. Balógun ikọ̀ náà William Ekong, Adémọ́lá Lukman, Victor Simi àti àwọn 19 míì wà lára àwọn tí wọ́n ránṣẹ́ pè fún ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn ìlú ọjọ́ ajé tó ń bọ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà yóò gbéra sọ nílùú Abidjan. Nílẹ̀ òkèèrè ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ kéékèèké tó gún lélé dúró lẹ́bàá àti bàbá aṣojú àjọ ìṣọ̀kan àgbáyé ti làlúrí omíyalé tó ṣẹlẹ̀ ń tì sọ́kùn sósì látàrí àrọ̀ òdòdó òjò tó rọ̀ ní kasala lórílẹ̀‐èdè sudan. Ìròyìn fi ẹni pé àyípadà tó ń bá ojú ọjọ́ tún takú ìpèníjà táwọn àtìkú ọ̀hún kojú àdìgbọ́ pé bí ìdá mẹ́ta nínú mẹ́rin àwọn tó gún lé lágbàáyé ló ń gbé láwọn orílẹ̀-èdè tó ń kojú ìpèníjà àyípadà tó ń bójú ọjọ́. Ìròyìn fi ẹni pé àwọn tó gún lé
lórílẹ̀-èdè wọn láti bí ọdún mẹ́wàá sẹ́yìn ló ń ṣàtìpó káàkiri àwọn orílẹ̀-èdè tó ń kojú ìpèníjà àti àyípadà tó ń bá ojú ọjọ́. Lára àwọn orílẹ̀-èdè ọ̀hún ni Myanmar, Somalia, Sudan àti Syria. Èyí ló pe àkójọpọ̀ ìròyìn wa fún talẹ́ òní ìyókù Túndọ̀ Lálógún Ejumàre tá a máa mú tuntun wá. Ǹjẹ́ títí ọ̀lọ́ ọ̀hún àní rogun gbàmígbàmí ògànjú òru ó dàrú.